ẹ ló sì máa máa ká wọn ẹ kú ọjọ́ mẹ́ta family nǹkan bẹ́ẹ̀ mọ́ àdẹ̀kù ló jẹ́ ká ní àṣeyọrí. Ẹ má bínú pé mo private chat yín lórí ọ̀rọ̀ Khadija òun náà ló gbé ẹnu bọ ọ̀rọ̀ Florida pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ṣẹ́rí Khadija ẹ wo ọmọ olórí burúkú ọmọ ni. Àkọ́kọ́ kò ẹ̀mọ̀ tọ́málẹ̀yìn ò níran wọn ò níran ní kírun. Mo rí i pé mọ́mí Florida náà ti gbé fọ́tò bàbá rẹ̀ jáde. Ṣẹ́wárí àwọn kankan tí mo fẹ́ kàn fi kún aláwo ni bàbá rẹ̀. Ṣẹ́gbọ́n mi wọ́n rọ bàbá rẹ̀ lóyè ni ọwọ́ òsì ni bàbá rẹ̀ máa fi náwó. Pé ẹ mọ̀ kò sírù òde yẹn náà ọwọ́ òsì báyìí ni bàbá rẹ̀ máa fi náwó. Òsèní ni bàbá rẹ̀ Amsa Òsèní. So ẹ̀sánlẹ̀ so wọ́n padà yọ bàbá rẹ̀ lóyè ni wọ́n rọ̀ lóyè Mufasiru gbogbo Ọ̀ṣun. So wọ́n padà rọ̀ lóyè ni nígbà tí wọ́n rí pé ìwà rẹ̀ ò mọ́ and then ìwà kápọ̀ lọ́wọ́ rẹ̀. Ṣé wá rí Khadija yẹn náà fọ́sọ̀ ọmọ tí ó kọ́kọ́ bí ara àwọn tí wọ́n wá ṣe jálàbí lọ́dọ̀ bàbá rẹ̀ ló fún lóyún òní Khadija bí first born rẹ̀ fún ìyẹn gan ò gba ọmọ lọ́wọ́ rẹ̀. Ẹnì kejì ó tún bímọ náà fẹ́lòmíì ìyẹn náà ò gba ọmọ kan bàbá kan ló bí. So ní UK tó wà òun àti bí bàbá ọmọ last born tó bí ìyẹn mú wá pé nígbà tí ìyẹn wọ́n ṣàkèrè ìyẹn ní First Bank títí ṣiṣẹ́ ìyẹn mú wá sí London pé kí nǹkan tó di pé ó máa dagun Nàìjíríà. Wọ́n mú Khadija dé London tán báyìí ní Khadija ló bá yí ọwọ́ ènìyàn sí òòrùn alẹ́ ló bá di kó máa ṣe àrísítò káàkiri kó máa ṣàgbésùn káàkiri bó ṣe wà kò lọ́kọ lé tẹ́ bá mọ̀ kò ní ọkọ. Even gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ pátápátá obìnrin kò sí kankan tó lọ́kọ nù wọn kò sí kankan tó ní ẹni kó bọ́ta kó búra kò sí kankan tó ní adé orí nínú wọn. So kí mọ́mí Florida kan fún jẹ dáadáa kan bu dáadáa kò níran ọmọ bàbá rẹ̀ awo ni bàbá rẹ̀ awo ọwọ́ sì ni bàbá rẹ̀ wọn fi náwó wọn ò níran. Gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó jóbìnrin tó jẹ́ àwọn ẹ̀gbọ́n Khadija including àbúrò Khadija kò sí kankan tó wà ní ọkọ nu wọn gbogbo wọn single mami ìranù náà sí káàkiri èpè níjà wọn èpè bàbá wọn èpè tán ṣe lé bàbá wọn èpè ẹ níjà wọn. So kò níran kí mọ́mí Florida kan fún jẹ dáadáa. Fake life nílò lórí social media fake life ètò fi wedding ring sọ pé òun lọ́kọ kò ní kankan kò lọ́kọ kankan kò ní ọkọ kankan fake life ni ẹni tí ò bá mọ̀ ni ó kàn mọ̀ pé kìíní. So yín lọ́nà gan-an gbé kan jù lẹ́ẹ̀ni gbé kan sùn ètò bá gbé sùn lórí wíìkì kan ní òtún gbé sùn àwọn ọmọ kéékèèké àwọn tí ó sá mọ̀ kówó fún tí ó mọ̀ rí bá sùn tí ó mọ̀ rówó ọwọ́ wọn gbà iṣẹ́ tí ń ṣe nìyẹn.